oṣù ayọ̀ lóṣù èyí, oṣù ayọ̀ lóṣù èyí, oṣù tuntun bá mi láyọ̀ mo fògo fọ́lọ́run, mo yìn lọ́run ọba ògo, mẹ́mẹ́ aró soko dáhùn aró àsíráwùlé ẹ̀yin tèmi gẹ́gẹ́ bí ìṣe mi lóṣooṣù mo mà tún ti dé ní oṣù yìí o. Oṣù ayọ̀ òun lóṣù yìí o. Oṣù tuntun ó tún ti bá gbogbo wa láyọ̀ àti àlàáfíà o. A fi ọpẹ́ fún Ọlọ́run o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè wípé àdúró sóko káwa máa dáhùn arò á sí gbogbo ará ilé o. Oṣù yìí á san wá sówó, á san wá sọmọ o, á san wá sí àìkú baálẹ̀ ọ̀rọ̀, nírun gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Aboyún ilé á màmá bí wẹ́rẹ́ o, àgàn á tawọ́ àlàbòsùn. Ẹni tó ń wáṣẹ́ àríṣẹ́ o. Ọmọ wa kò níyàn kú o. Ẹni tó ń wọ́kọ̀ arọ́kọ̀ o. Ẹni tó ń wá aya ara ya. Gbogbo àwọn ọmọ iléèwé pátápátá Ọlọ́run á ṣe ìrànlọ́wọ́ fún wọn o. Wọ́n á gòkè o, orí wọn á kọ̀kẹ́ láìkú ẹnì kankan. Mọ̀mọ̀dẹ̀ tún máa sìkò ó, mọ̀mọ̀dẹ̀ tún mú kíkété èèyàn ọmọ Èkìtì kété o. Líbi kété kì á ti ìyàlẹ̀ Èkìtì. Líkété àgbáyé ìyókùn o. Ayé ni màá yun o. Ayé ni màá líyọ̀ o. Ìmì àrùn gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Ìyókùn kété Èkìtì kété. Àti kété olólùfẹ́ mi náà kàn èso ọmọ Èkìtì kété ní pátápátá ni mo mọ̀ kí pátápátá lórí ìkànnì lónìí o. Kékeré báyìí ni mo tún ní kí n sọ lẹ́ni o ẹ̀yin tèmi. Kò jù báyẹn lọ o. Èmi olólùfẹ́ yín náà ni o. Ayaba Táíwò Adébáyọ̀ ọmọ Èkìtì kété. Ìyókùn o. Ìyanra ọmọdé ti dì sí o. Àmọ́ àjẹkànra o.